orúkọ mi ni Muhammadu Kazeem Adémọ́lá Ayélọjà Ògúnládé tí àwọn èèyàn máa ń pè ní ayé ní market. ọ̀tọ̀lú ìtẹ́mi lù òun ló lé wa ìyá lù máa ń lù ọmọ káwọn oríṣi àpàlà máa ń lù ọ̀sákàrà lè ló ń lù ní ìsìn kọ́ọ̀mù kankan. pé Ayélọjà dẹ́kun ó fẹ́ lùlù o ṣé kí làbá ìkànnì ìyàwó mi ni alájà Medinat Muhammadu Kazeem Adémọ́lá Ayélọjà lórúkọ rẹ̀ tó mọ̀ sí Barrytide. ṣe rí orí stage ó yàtọ̀ sí studio mo mọ̀ lúlù gan-an wọ studio is all about experience kò sẹ́tò nípè níjà mbẹ́ torí mo mọ̀ tí mò ń ṣe ànégé bẹ́yẹ bá ṣe fò báyìí la máa ń sọ̀kò ẹ̀ o ṣe rí music pé oríṣiríṣi dúró èèmọ̀ bá ṣe gbórin wá láṣẹ fìlú ẹ̀ sí kò sẹ́tò mi ò lùlù fún fújì ni o àpàlà ni o islamic ni o even gospel most of record ọmọ abúlé èmi mò ń lù pẹ̀lú àwọn colleagues yìí torí ọ̀pọ̀ èèyàn ló jẹ́jọ́ ọmọ ẹnìkejì jáwàdé ọmọ ìṣe islamic music ni o bẹ́ẹ̀ Alhaji Sauti Arẹwà Àpọ́nlé Ànábì Mistura even Barrytide himself Alhaji Ariyo torí mo lo almost 23 years for being playing for Alhaji Dr. Waheed Ariyo. I play for Fuji. The present tense bye ọ̀dọ̀ Alhaji King Sulaiman Alao Adekunle Madiba Kibla Ahelo ẹ̀yin ọmọ wa báyìí. Àwa tí ẹrọ́jà tọ́mọ bá ti wọ̀ èkúta ti bá àwọn méjì ló bí fún mi àjọ wà nígbà aṣọ tẹ́wọ́ lọ́rùn mi aṣọ lọ́ọ̀ṣì tàṣí Sunday tó lọ yìí lọ́ọ̀ṣì rẹ́kọ̀dù ẹ̀ tó pè ní Fuji original Islamic ló kọ tẹ́lẹ̀ àwọn ìwà ń pọ̀ sí pé àwọn tó ń kọ Islamic ṣé Fuji bàbá ẹ̀ wá fẹ́ ronú ṣọ́ọ̀tì ẹ̀ ní fún Fuji àwọn lóní òun lè kọ Fuji o kì í ṣe pé òun lè kọ ọ̀gbẹ́dà pé Islamic ló ń kọ nígbà yìí bàbá òun nígbà bàbá rẹ̀ sọ́ọ̀sì òun lè yà sí kẹ́lẹ́ mọ̀ pé òun lè kọ àìkọ Fuji yẹn ẹ̀kọ́ tí wọ́n jú mú wọn ìgbà tó yẹ bá pẹ́ gidi yẹn bá bonú ọlọ́run mọ́ra ọlọ́run bí Alhaji Sulaiman làwọn màláìkà ni lọ́wọ́ yìí o alhamdulilayi kò wá tún solórin lásán tẹ bá gbé kankan dáná tó bá rí pé kí ni ẹ fẹ́ mẹ́ẹ̀ ó máa assist. bàbá tó bí Barrister ló bá rẹ̀ mú tárẹ̀mù bá jẹ́ bàbá Mọ̀dínà ta ló bí Mọ̀dínà lọ́wọ́ bá dé bá ṣẹ́mbà ẹ̀ lè dánwò Barrister mọ̀ lọ́sàn àwọn aráàta wàláì ẹ̀ lè dá mọ̀ tó most of àwọn ọ̀rẹ́ ọmọ náà ti kó gbogbo àwọn ọ̀rẹ́ wa nulẹ̀ táwọn àjẹmọ́ tó àgùnbọ̀ ló máa fún lówó gbogbo everybody nígbà gbé dànù nǹkan ńlá ni o wàláì àyàgálú ọmọlùdẹ́lu táwọn dé rí ọmọlùjẹun aláhùn kú sọ yín bàbá ntí màá gbé lọ sọ́jà tí màá lọ tà tún gbé wálé padà tà tún kó wálé mo gbé lọ́jà lọ́tà mo gbowó èsì tà mo sì gbé wálé padà bàbá nǹkan tó dáa jù ni